Ajongolo! Dada mi o! Dada mi ara! Dada mi le! Bàbá mi Ajongolo! Dídé! Ọkùnrin lọ́gbàjú dọ́dọ́! Ó yá ẹ̀yin àjọ̀nú inú ni ẹ sílẹ̀kùn igi fún mi. Ẹ sọ fún kábíyèsí yín. Ẹni tó bá máa di òṣùpá tó ń bọ̀ wá já lólè láàfin. Káti ẹ̀ wípé aráàlú náà ká àbùkù sáàfin ṣé wọ olórí ò yẹ kó gbẹ̀rí mi jẹ́. Inú rẹ̀ mọ̀ bu òórùn sá. Kí n ṣe bú fún wọn. Níwájú Ajongolo, oògùn alára nìkan ló bá mi lọ fọ́ lójú òsì. Ọmọdé èsì ni ọ̀tí mọ̀dé. Àgbòsí ni ọ̀ní rọ̀rọ̀ pẹ̀lú. Ajá tó bá gbómi yọ dẹ́rán ògùn. Kí láǹfààní pé wọ́n joyè jagunjagun? Bí kò kú sógun ni mo ṣe rán ọ lọ́wọ́. Òpònú afọ́fù tó ń pè tá n bá pa mí lẹ́yìn. Àfẹ́ dára lóbìn ẹ̀wù orí rẹ̀ ó dúdú ó wù. Tí ò bá kí n ṣe àfojúdi èmi kọ́nu fẹ́ sí o ìwọ ò jẹ́ mi ní o ọ̀sán tó sì rí gbajúmọ̀. Ẹyẹ ọkọ lásán ni ó fi jẹ. Ìwọ náà mọ̀ pé ẹyẹ ọkọ lásán ni ọ́. Ẹgbẹ́ mi ò fẹ́ jà mí báyìí. Níwájú èmi Ajongolo oògùn burúkú ti gbénú àdófò. Àsìkò tí wàá tó o tẹ́ẹ̀bì ayé náà kú ìlú ibẹ̀ ti jẹ́. Agbáláyà kúrúkọ tá a tó wọ̀nyí. Ilẹ̀ ládùúgbò gbé wọn bẹ̀. Òde kílé tú, wọ́n wá jọ ọmọ yìí pé èmi mo nínú ilé. Kí ló dé tó yọ sí mi lójijì? Báwo lẹ ṣe máa sọ wípé kábíyèsí ló fi ọwọ́ ara wọn tú ọ̀dàlẹ̀ sílẹ̀ lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ wípé òun ló ń dàdúrú? Ààrẹ wa ta kété bí ẹni ògbódò tán. Ọ̀rọ̀ rẹ̀ ká dẹ́rù eléyìí wò. Òfóhùn ènìyàn fóhùn ẹlẹ́yẹ. Àwa lọ bàbà tí ń bára ìlẹ́yìn kan, àfikún pa ẹni tí ń yájú sí wa. Ó sálẹ̀ bàbá mi ẹgbẹ́ mi. Ẹni láti fẹ́. Èèyàn kan tó ṣe é ṣe èèyàn tí gba èèyàn ó sì mọ jẹ̀yà tí wọn ò ṣe. Téèyàn bá fi ti pamọ́ tí ì ṣe tiẹ̀, ẹ̀kúlé àbámọ̀ ni ọjà sí o. Mo ní kí ẹ gbé mi jà kaná. Mo fẹ́ bá yín bà wọ̀ nínú ìlú yìí. Ìkòkò ní gómi. Kó gbẹ̀yìn. Kó tún gbà ṣọṣọ.